sọ pé yẹn ti ẹ lọlá lára nǹkan tí yẹn máa fi mọ̀ pé yẹn lọlá náà ni pé yẹn gbọdọ̀ jó ní mímọ̀ ẹ dẹ́kun ìjẹ́ mọ́ máa lè jó ní mímọ̀ ni mọ́ máa lè láti ẹ̀ tí kàdíìsì fúnra wa yóò ti mọ̀ pé mọ́ máa lè o ohun gangan ni mọ̀ why torí pé ẹ tó kọ ní mọ̀ ẹ tó kọ lẹ́kọ̀ọ́ mọ̀ta ni ànábì wa muhammad sallallahu alayhi wa alihi wa sallam ànábì ò sì lè kọ́ ẹ̀ ní mọ̀ àbí tí ẹ bá jó lórí ibú èèyàn kí ọ máa jó ní mímọ̀ ju ẹnìbọdì lọ ẹjẹ ti ẹjẹ ká gbọ́ ohun táwọn èèyàn sọ nípa ìmọ̀ mọ́ máa lè subhanallah ká fi mọ ẹ tá a tẹ̀lé ká fi mọ̀ pé sí mọ́ máa lè tiẹ̀ wọ́t láti tẹ̀lé sí mọ́ máa lè tiẹ̀ wọ́t láti sẹlẹ̀bírìtì ọjọ́ ọ̀bí wọn ẹjẹ ká wọ ẹ tí jẹ́ mọ́ máa lè nípa ìmọ̀ wọn subhanallah ẹ wo tíra tó wà wájú mi yìí orúkọ tíra yẹn náà ni ya allah musnadu al-imam ahmad ibn hanbal tíra àwọn àfáà jọ ndùn sí mùsùlùmí alùsùnà ni àfáà ahmad ibn hanbal fayilẹ ni miatin wawain warbain 241 inú àwọn àgbàlagbà àfáà alùsùnà ẹ tó ṣe tàkìkìrẹ ni asálàfi al-wahabi shuaib al-arnaut tẹ́bà lọ ojúṣe ẹlẹ́ẹ̀kẹta mohassan sato risala ọyẹ lọ sí page 247 níbi riwaya 1720 mo fẹ́ kẹjá mọ ẹtí jẹ́ mọ́mọ́ ali nípa ìmọ̀ ìmọ̀mọ́ ali ibẹ̀ lẹ́tì mọ̀ pé tá a celebrate ọjọ́ bí wọ́n lẹ́nu wọn kì í sọ náírà èèyàn adẹ́sẹ̀lẹ̀ wàkì àni israẹ́lá àni abi isahak àni amúrú búnú upsí kọ́ọ̀lá ẹ tá a dẹ́rùkọ rẹ̀ ìsọ báyìí wípé khotoba ni alhassan ibn ali ba'da qatl ali radiyallahu anhu ma woni imam alhassan ti si akobi imam ali khalifa ile kejileya ile imam ali woni won se khotoba fa won sahaba won lojo kan bayi leyin gba ti won pa imam ali tan okan lara won sahaba leyin gba to pa imam ali tan imam alhassan won se khotoba fa won eyan fa qala ìjẹ́ mo tí mọ́mọ́ lásán ni sọ ìmọ́mọ́ lásán wọn sọ báyìí pé làkọ́nífà àrọ́kọ̀ kúmúrọ́ jùlọ bilhams sẹ́ẹ̀rí mọ́mọ́ àlè tó kú o subhanallah ìmọ́mọ́ àlè tó tí ó sì ẹ̀pá tó fa ilẹ̀ o ọkùnrin kan ni wọ́n máa sàbákàwù alhawalúnà bíẹ́lìmìn àwọn ẹni ìsáájú tó ti lọ kò sẹ́ni tẹ́lẹ̀ kò sẹ́ tó lè dúró lẹ́gbẹ̀ẹ́ mọ́mọ́lì nípa ìmọ̀ nínú àwọn ẹni ìsájú tó ti lọ kò sẹ́ni tó ní ìmọ̀ tó ní ìmọ̀ tó mọ́mọ́lì nù wọn nínú àwọn ẹni ìsájú tó ti lọ kò sẹ́ni tímọ̀ rẹ ju ti mọ́mọ́lì lọ ẹ dábìtà lè tó sọ̀rọ̀ ìmọ̀mọ̀ lásán ọ̀kan náà àwọn sàábà nẹ́bí ọ̀kan náà àwọn aráalé nẹ́bí ọ̀kan náà àwọn kọ̀lẹ́bàtà níbi yẹn ọ̀lẹ̀ fún wa ọ̀kan náà àwọn tí ò lè parọ́ láyé ọ̀kan náà àwọn màásùmùn àwọn tó wà ìfọ́líbù àwọn ni wọ́n fún wa níròyìn ó ní làkọ́nífà àrọ́kọ̀ kùmọ̀rọ́ júlù bilhams máa sàbákọ̀wù àlàwálú nẹ́bí ẹ́lìmì àwọn ẹni ìsáájú ń ò lè dúró tì í nípa ìmọ̀ yẹn ni pé ìmọ̀ máa lè nímọ̀ jù wọ́n lọ lẹ́yìn ànábì muhammad nìkan tó pàdé bí ànábì muhammad nìkan ni òun ni tíṣà rẹ̀ àti ẹ̀ ti gbọ́ pé àwọn tó ti lọ níwájú rẹ̀ ń ò lè dúró lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ nípa ìmọ̀ wà kéfà àwọn tí wọ́n bọ̀ lẹ́yìn rẹ̀ ìmọ̀mọ̀ lásán wa ni wàlẹ́ àdìrákàwù àlẹ́ àkìrù àwọn tí wọ́n bọ̀ lẹ́yìn rẹ̀ àwọn ọ̀tí ẹ̀ lé lé bá rárá àwọn ẹni wájú wọn ò lè gba wájú rẹ̀ nípa ìmọ̀ àwọn àwọn tí wọ́n bọ̀ lẹ́yìn rẹ̀ àti ẹ̀ lé lé mọ́mọ́ àlìbá nípa ìmọ̀ rẹ̀ ẹ tá a celebrate ọjọ́ bíi rẹ̀ lẹ́nu nìyẹn o subhanallah ìmọ̀mọ̀ lásán wa ni ìkànnì rasulullah layabasu ìmọ̀mọ̀ àlè yóò àdébí máa ń gbèdìdé láti lọ jagun tàdébí bá ti wá gbèdìdé kọ́ lọ jagun o wàyò tí ìráhàyà àdébí wa gbé àṣẹ ogun fún òun ni ó ní ìdí ogun ìmọ̀mọ̀ lásán wa ni fàlàyé sọ́rí fún ata yúftàlá subhanallah ìmọ̀mọ̀ àlè ò ní sá kò lógun ìmọ̀mọ̀ àlè ò ní sá kò ní lọ sá pamọ́ lẹ́yìn àpáta ìmọ̀mọ̀ àlè ò ní lọ jẹ atú láti sá kò lógun ata yúftàlá àyàfi tó ìmọ̀mọ̀ àlè òun ni ogun kó tó kò lógun ni bó kò ń bá sí lágbára tó bó ṣe lè wo kógun yẹn lágbára tó ìmọ̀mọ̀ àlè òun ni ogun kó tó kò lógun ni fàlàyé sọ́rí fún ìmọ̀mọ̀ àlè òní sákò lógun o ata yúftàlá àfi tó bá ja ogun yẹn tó bá wìn ní ogun subhanallah
Imam Ali re he ri pe arakuri tan se ojo bi won ni won what e more than what won what e gani en ta ne bi yin la le fa ri te ba soro nipa lagbara te ba soro nipa kikaju eda te ba soro nipa ta lo ni maju ta lo ni waju ta lo la laju ko se to to Imam Ali won ni awon afa lu so na sala ifon wa yi ba ola wa se ni celebrate ojo bi won se wa ri wa ya ta ka kale fura wa yi Tabalo wa share afan sho abla na uti salafi al wahabi tabalo na ba wa ni bi footnote afani hasanu riwaya to lesele ni ale lo nipa wipe te ba soro nipa imo awon to ti lo waju won o le won o ju imo ba ni lo ni pe imo iye pe imo won o to ti imo ma ni awon ta wa nbo leyin ale le imo ma ni ba nipa imo e ri pe ta ni bi wa fa imo wa le ka lati ma tele leyin anabi imo ma ni wo ti e Hello, wole fawon sahaba o be la tori Abubakar ni tabi Umar ni tabi Usman ni gbogbo to ba ni se pelu issue esin Imam Ali won lo pe won ni lo pe Imam Ali lo pe Abu Turab wa ti Imam Ali ba di uno ba won yen ju oro esin tori pe ko ye won awon de confirm eh laula ali la alaka Umar laula ali la alaka Abubakar ati be lo